Lémi Àyọ̀kánú. Epo ẹ̀gúsí mi wá dohun àìjírí fún gbogbo ọmọ aráyé. Mo wá di ẹni tá ń kó lọ́nà tá ń yàgò fún. Ìran mi ò sí rere. Ó ti dá. Àyọ̀ká. Ikú yá jẹ́ sí o. Àyọ̀ká. Yàrá mi rè ó yẹ kí n ti wà ní aṣọ funfun. Ọmọdé kò débi ẹrù ọba. Mo ní ọmọdé kò débi ẹrù ọba. Ẹ fàṣẹ sí lẹ́nu. Mo ní pé àbájá ó sí lẹ́nu. Torí mo fẹ́ dẹ̀rù jẹjẹ. Torí mo fẹ́ dẹ̀rù jẹjẹ o. Kànánú nánà nánà wá. Ẹ fàṣẹ sí lẹ́nu. Omi wá gbára. Omi wá gbára. Mo fẹ́ dẹ̀rù jẹjẹ o. Ẹ̀rù ò sí. Àmọ̀kẹ́. Àìgòrò. Ọ̀bẹ tí mo fi kọ́ ńlá tí mo fi síngbẹ́rẹ́ fún ọ̀hún ọ̀bẹ àwọn ayé ni. Inú iná ní ń gbé. Gbogbo gbẹ́rẹ́ tí mo sín fún ọ̀hún ó ti tẹ́ ní òkè. Òkè ò jẹ́ òkè òmú òkè òsínmi òkè ọgbà lọ. Ẹni tó lóun ó dojú sókè òkè ni ó pa. Ẹnìkan bá lóun ó dọ̀sú sọ yóò kúkú oró dànù. Àṣẹ. Agbára ńlá ti ń bẹ lára rẹ báwọn o. Ṣùgbọ́n ìrìn àjò rẹ ò tíì tán. Ó lọ rè nájà pàtẹ́pàtẹ́. Lásìgbò lásán ni ti dánrídánrí. Àjìgbùgbù báyìí ni alájẹ ń kan ajé gbọ̀n gbọ̀n. Ó ti túnú ọjà títí. Ó ti kan òòṣà ọjà. Èmi ni pàtẹ́pàtẹ́. Tó o ti bá wa nájà àjì. Yàwó ń tọ́ra. Wọ́n ní kọ́ ọ̀tẹ̀ rẹ̀ bí wọ́n ṣe ní orin ló ṣe rìn. Ó yá sọ̀kalẹ̀ kí n wò.
àbẹ́ẹ̀rí ó tún gbé síbi tó yẹ kó gbé sí gangan. ẹlẹ́ o kí ló wá fẹ́ já ṣe fún ọ báyìí. ó ṣá ọjà mo ń jẹ́. ẹ ṣe tẹ́ ẹ jẹ́ kí n bá yín lọ́jà o tẹ́ ẹ gbà mí láyè kí n bá yín lọ́jà àjẹ́ àti ọjà èrè ọjà àtẹ̀lé ọjà mo mọ̀ wípé káwọ́ nínú gbogbo ẹ̀ wà ẹ̀yin kan ṣo yìí náà lẹ̀ ẹ́ jẹ́ kọ́mọ ń ṣòwò kó jèrè kó tún lè lè ṣe wá ní gbogbo ẹ̀ pátá òun ní kádàrá náà fún mi ṣùgbọ́n mo fi agbára bẹ́ẹ̀ ni mo fi agbára tí màá fi jẹ̀yà lọ́jà gbogbo ọjà yìí nítorí èmi Àmọ̀kẹ́ mo fẹ́ ṣí sọfìtì náà fún gbogbo abínú ẹni pátápátá mo fẹ́ ká ẹ fún mi ní agbára tí màá fi jọba ẹ fún mi ní agbára tí màá fi pàṣẹ lẹ́yìn tó jẹ́ wípé ẹnikẹ́ni èèyàn kéèyàn tí ó bá ṣetán láti fọwọ́ pa idà mi lójú tàbí láti yẹ̀ mí lọ́wọ́ wò mo fẹ́ kó wọlé sùn lóòyẹ̀. Àmọ̀kẹ́. ó ṣá ọjà. Elédùwà ti yọ̀ǹda ajé fún ọ o ní èrè o ní èlé o mú tìyá tọmọ o fi wọ́n ṣẹrú. Awo erin ni agbára ṣó lè tẹ̀sùn. mo ṣetán láti tẹ̀sùn. ọ̀dọ̀ lójú. bẹ́ẹ̀ ni ó ṣá ọjà. agbára mọ̀ ni. mo fẹ́ ní agbára. ọ̀dà o kùkùté ọjà. yéèyé o. Àmọ̀kẹ́ ó lóun lè sìn ọ́ o. Àmọ̀kẹ́ o. ó ṣá ọjà. sórí kùkùté ọjà yìí òun ni àṣẹ ọjà òun ni ajé ọjà òun ni agbára ọjà. ojúmọ́ kan ò ní mọ́ kí kùkùté ọjà kọ́ mọ̀ ná ọjà ojúmọ́ kan ò sì ní mọ́ kí kùkùté ọjà kọ́ mọ̀ mú mi o. omi ń bẹ omi kùkùté ọjà àgbò ni ọmọ pa fún láàrin jà àgbò kan ní ọjọ́ kan ẹni tí mò ń wí ni pé àgbò kan àgbò kọ̀ọ̀kan lójoojúmọ́ láàrin ọjà ló sì ti máa pa fún kùkùté ọjà. láàrin ọjà. bẹ́ẹ̀ ni ibi tó ti gbọ́dọ̀ múnú àbí ìgbangba ní ti mú. bó o ní só lè sìn. má sìn. kùkùté ọjà ó dìgbà kan náà o. ẹ̀yin ọmọ ènìyàn ẹlẹ́ẹ̀fọwọ́ afúnyín lọ́wọ́ o ẹlẹ́ẹ̀fẹ́ ipò afúnyín nípò èyí tẹ́ ẹ wá ń wá agbára bí Olódùmarè yìí. irú èwo lọmọbìnrin wa ń ṣe yìí ayé ìmọ̀ wa lé o Àmọ̀kẹ́ ń bo láti nájà rọrùn dé tí wọ́n tún fẹ́ pàtẹ ọjà fìtínà ẹ̀dẹ́ ìmọ̀ bẹ̀rù Ọlọ́run òkó mi ẹ̀sìn dàálé ẹran òkó mi ẹran dàálé ẹ̀sìn ọ̀farun wájú pọ̀ mọ́ ti pàkọ́ ẹ̀yin èèyàn ẹ̀ sì ronú ọjọ́ àti sùn kéèyàn kan péré kó sì fẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹrú ẹ̀ kéèyàn kan péré kó sì fẹ́ káyé ó di tòun nìkan Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ yẹn èèyàn mọ́ bayé jẹ́ ọjà fìtínà tó olóò fẹ́ dá kalẹ̀
ìwọ náà lọ́nà nǹkan rẹ o èmi ò ní gbà fún ọ ojúmọ́ mọ́ gbogbo wa láyọ̀ ọlọ́run iṣẹ́ tó rìn mí lèmi ń jẹ́ o ìran láàárọ̀ mi wá o. Alágbára kan kò sí bí kò bá ṣe lè Dùmarè. Ìyá wa ẹ ṣeun. A rò wípé ẹgbẹ́ wa ò lè fẹ́ ṣayẹyẹ ká má gbé aṣọ ìyálọ́jà wá. Ṣé bẹ́ẹ̀ kúkú mọ̀ pé yín náà la ní tá a fi yan fandafanda pa léèyàn. Ẹgbẹ́ ọmọlèrè àbí? Bẹ́ẹ̀ni. Oyè mi. Ẹ wo mà, aṣọ yín náà aṣọ ẹbí ọ̀sìtì. Aṣọ náà máa rẹwà o. Ó dáa. Ọlọ́run á mọ́jọ́rò. Àmín. Lágbára Ọlọ́run. Màá wà ńbẹ̀. Màá tún wá sọ fún gbogbo àwọn ará ọjà pátá pé wọ́n gbọ́dọ̀ wá ní yanturu. Ṣé máa dúpẹ́? Ṣé ẹ ti wá gbé ti ọ̀tún ìyálọ́jà lọ sọ́dọ̀ ẹ̀? Rárá o, a ní ká kọ́kọ́ gbé wá fún yín bó ṣe ń jáde báyìí ni pé ìyálọ́jà ló kọ́kọ́ máa gba tiwọn. Ó dà bẹ́ẹ̀. Ọlọ́run á pọ́n yín lé. Àmín. Àmọ́ bẹ́ẹ̀ bá ti ń kò ń bí ẹgbẹ́ tiẹ̀ náà lọ fún. Ẹ ṣé ìyá wa. Ẹ ṣé ìyá wa. Ó ti ṣe é ṣe. Ẹ ṣé mà o. Ẹ ṣeun. Ẹ káàbọ̀. Yes ma. Ẹ káàbọ̀. Ẹgbẹ́ ọmọlèrè. Ẹ káàsán máa Yes ma. ẹ kújọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú. Ilé náà wà. Èló wà láwọn ọ̀gẹ̀dẹ̀ yìí? Ẹgbẹ̀rún kan ni. Ẹgbẹ̀rún kan. Ẹ fẹ́yìn. Ẹ bá mi fi lè sí. Ẹ ṣeun. Èló wọ́n tà mí lọ yìí? Ẹgbẹ̀rún kan àbọ̀. Ẹgbẹ̀rún kan àbọ̀. Ilé iná dẹ̀ dùn. Ẹ bá mi gbé sí. Ilé táwọn ọjà yín wá wọ́n bá. Ọjà ló wọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta kọ́ lọ́n ṣàánú wa. Ẹgbẹ̀rún kan lélẹ̀. Ẹgbẹ̀rún kan. Ṣé ń gbélé? Ẹ ṣeun. Ẹ̀fọ́ àpò kọ̀ọ̀kan. Àpò kọ̀ọ̀kan. Àwọn ẹ̀fọ́ ìwà kéré o. Ọjà ló wọ̀n. Ó dáa. Ẹ ṣeun. Ẹ bá mi kó mi. Ẹ ṣe. Ẹ ṣeun. Èló wà ní gbogbo owó tí? Owó yín jẹ́ ẹgbẹ̀rún márùn-ún. Ó di múrí márùn-ún. Ẹgbẹ̀rún márùn-ún dín Ó dín múrí márùn-ún. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ wò chẹ́ńjì yìí. Ẹ ṣeun. Sẹ́ṣọ̀. Ẹ ṣeun. Jẹ́ ti ẹ̀ wá wò oye tí mo pa lé ní ọjà òtí ẹ̀yà. Ẹ gbà mí o gbogbo ará ọba wọ́n ti nánà ọbọ̀ fún mi ẹ gbà mí o wọ́n ti nánà ọbọ̀ o yé ẹ gbà mí o ẹ gbà mí o yé ẹ gbà mí o wọ́n ti nánà ọbọ̀ fún mi o. Ọlọ́mọdé ẹ̀ka ẹgbẹ́ kò. Ẹ rẹ bàbá. Ìyá ẹ wá yàn ẹ wá yàn mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan ṣé mo lè sọ. Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ sì gbọ́. Màá gbọ́. Ẹ ní pẹ̀lú mi yín rùn. Rárá. Ṣé ẹ̀rí tí ẹ bá fẹ́ káyé yín ó bàjẹ́. Bàbá. Tẹ́ ẹ fẹ́ sọmọ nù. Tẹ́ ẹ fẹ́ kú tònítọ́lá. Ẹni tẹ́ ẹ gbowó lọ́wọ́ ẹnu tẹ́ ẹ náwó ànábọ̀ fún. Ẹ tètè lọ dówó ní padà ó. Ẹ padà báyìí owó tẹ́ ẹ nẹ́lẹ̀ kan nì. Bọ̀ bàbá. Afọ́jú ni yín nù. Bó lẹ ṣe wá mọ̀ pé mo náwó ànábọ̀ fún yín? Afọ́jú ni mí. Kódà mo tún rí bẹ́ẹ̀ tí ń gbọ́wọ́ kọjá wájú orí mi báyìí. Ẹ mọ̀ pé ojú inú lè jò ó lò. Òwúwí tó bà lóòlé. Ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tó de. Ṣé ẹ wá rí iná ò ní jó lóko kí mọ̀jàlá wọ́n ètò òfófó lé? Níbi tẹ́ ẹ ti ṣe mí. Àwọn tó ti wá tẹ́ ti wá ròyìn fún mi. Àwọn ẹ̀mí tó wá ròyìn fún mi ń bẹ. Ṣé ẹ wá rí? Ṣé gbọ́ tọrọ? Màá gbọ́. Eléyìí tí mò ń bá yín sọ èmi àti yín nìkan là ń gbọ́ ẹnìkan kan ò gbọ́. Tẹ́ ẹ bá wá fẹ́ kí n sọ ní sọ tí gbogbo òlú ọgbọ́ wọ́n sùn yín o wọ́n kó táyà sí iná wọ́n jó yín dànù eérú yín atẹ́gùn ni ó gbé lọ ẹ̀gbá yà rẹ̀ tẹ́ ẹ bá fẹ́ kí ó burú fún yín torí ẹ̀yin ọmọ èèyàn ní tí ò yé mi lọ́rọ̀ yín ni pé ẹ ti ṣe máa jáde onínítẹ̀ ẹ máa fi bò tí yín mọ́
bẹ́ẹ̀ ti ṣéun tẹ́ gbowó lọ́wọ́ ẹni ni inú yóò dùn lónìí ẹ̀rẹ́ ni ẹni ọ̀hún sunkún kí ló dé fẹ́ kọ́mọlà kejì lẹ́kùn ẹ wàá padà lọ dówó ní padà àbẹ́ ẹ̀ nílọ. Màá lọ. tẹ́ ẹ bá fẹ́ káyé yóò bàjẹ́ ẹ̀dá padà. Ẹ ṣí. ọlọ́mọdé ṣàgbẹ́kọ̀ ọlọ́mọdé ṣàgbẹ́kọ̀. Ta ni yóò gorí òkè Olúwa ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun tí ò búra ẹ̀tàn? Olúwa, nítorí ọwọ́ mímọ́ mi àti àyà funfun mi, Olúwa tọ́ mi sọ́nà, dáríjì mi, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ rà mà. Mọ́mì Jésù tó fún mi. Ẹ rà mà. Níbo lẹ ń lọ, níbo lẹ ti ń bọ̀? Nídà yìí. Ọ̀dọ̀ yín ni mo wà, mo fẹ́ káwọn mi wá sọ́dọ̀ yín. Oníbàárà mi kan ló pè mí, máa ní pé káwọn mi wá sọ́dọ̀ yín, tí n bá ti ń bọ̀ máa wá kó wọn. Ẹ níbi tẹ́ fẹ́ kó wọn sí, ẹ wá ní kẹ́ kó wọn wá sọ́dọ̀ mi. Ẹ wò, tẹ́ bá máa fi lọ, tẹ́ bá máa fi dé, màá ti fi ọ̀rọ̀ Ọlọ́run, màá ti fi tọ́ wọn sọ́nà. Kódà wọn á mọ Bíbélì. Ẹ ṣé mà, tí n bá ti ń bọ̀ máa bọ̀ wá kó wọn. Ẹ má pẹ́, ṣe ti gbọ́. Ẹ ṣé gan, kẹ́ fara balẹ̀ ṣé gbọ́. Jésù tó fún mi. Oya, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, ẹ má bọ̀, ẹ má bọ̀. Oya, má bọ̀, má bọ̀. Ẹ jókòó báyìí. Ẹ súnmọ́ mi. Súnmọ́ mi. Ṣé ti jẹun? Kí lẹ máa jẹ? Kí ló dé? Ó yẹ ọ̀rìn ṣá. Iná ò ní jó lóko. Kí mọ̀jàlá ó má délé ṣòfófó. Ta ló tó bẹ́ẹ̀? Ta ṣe irú eléyìí fún mi? Àbẹ̀ní ìyálọ́jà. Èmi ni mo tó ṣe bẹ́ẹ̀. Èmi Àmọ̀kẹ́ ni mo tó láti fún ẹlẹ́dàá rẹ ní wọ́jẹ. Mọ̀ dúdú àwo mọ̀ rẹ̀rẹ̀. Mọ̀ rẹ̀rẹ̀ àwo mọ̀ dúdú la lò fún ọ. Wọn ò tí ì mọ kankan. Àmọ̀kẹ́, oore ni mo sì ṣe fún ọ. Orí yìí ò ṣe. Ìmọ̀dọ̀ ìbá ṣe bí ẹlẹ́dẹ̀ àbànújẹ́. Ẹ̀mú ìbájọba. Ìbá tí kò kàn. Àmọ̀kẹ́. Wo kó wò mí wò. Èmi Àmọ̀kẹ́ ló kàn láti jẹ̀yà lọ́jà tuntun. Èyí tó jẹ náà tó. Ẹ ti wákàlẹ̀ mi ò jẹun. Adé ìyá lọ́jà rẹ̀ dà. Kí mi kú oríire. Àmọ̀kẹ́. Àbẹ̀ní ìyá lọ́jà. Ó di bẹ́ẹ̀ ni bá ń jọ ni. Ó di bẹ́ẹ̀ èèyàn bá ń jọyàn. Ikú ìyálọ́jà yìí dùn mí o. Ṣebí wọ́n ní ikú ò ní pa àgbàlagbà ká má bàa kó lórí ẹ̀ bẹ̀. Kí ló wá ṣe jẹ́ o? Ọ̀tún ìyálọ́jà. Abẹ́rẹ́ pé kú ìyálọ́jà yìí ó mú ìfura ńlá dání ṣá. Kí ló rí? Alágbára kan kì í kú bí ọlọ́jà ṣe kú yìí gẹ́gẹ́ bí ipò tí ọlọ́jà dìmú láàrin wa.
ẹ̀yin náà mọ̀ wípé olórí bọ̀rọ̀ kínní kan kì í kú bí ọlọ́jà ṣe kú yìí láì dágbére. Àmọ́ ohun kan ló dá mi lójú wípé ejò lọ́wọ́ nú. Èyí lè sọ̀rọ̀ báyìí. Ẹni tó rí àná òré ni, ẹni tó rè ní òrọ́la. Òun ló dífá fún babaláwo tó ń dífá ọ̀rọ̀ ọ̀run. Ṣé ẹ̀yin ti gbàgbé ìdí tí babaláwo fi ń dífá ọ̀rọ̀ ọ̀run ni? Bẹ́ẹ̀ ni ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀. Babaláwo gan ò tiẹ̀ wá dífá ọ̀rọ̀ ọ̀run mọ́. Ifá ojoojúmọ́ ni babaláwo ń dá báyìí. Ikú bíntí báyìí òun ló ń pa lágbára. Ẹ wo ìyálọ́jà ti wá ní tiwọn, wọ́n dẹ̀ ti padà tiwọn ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ̀yin ni orí kí kú rere torí pé bí ọlọ́jà ṣe ti kú báyìí gbogbo wa mọ̀ wípé gẹ́gẹ́ bí ọ̀tún ìyá ọlọ́jà ẹ̀yin lóye náà kàn báyìí. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé ká máa múra sílẹ̀ ló kú báyìí. Onídàmọ́lá, ṣé ó dẹ̀ dẹ́ lójú pé bàbá ẹ̀ máa nífẹ̀ẹ́ mi ṣá? Dá mi lójú pé bàbá mi máa nífẹ̀ẹ́, mo mọ nǹkan tí bàbá mi fẹ́. Kódà wọ́n ti sọ orí ọkùnrin tí mo gbọ́dọ̀ mú wálé fún mi. Fọkànbalẹ̀, Ẹ káàsán sá. Pẹ̀lú ṣàlàáfíà ni. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gbọ́ pé o fẹ́ fọmọ mi. Farabalẹ̀. Màá béèrè ìbéèrè méjì lọ́wọ́ ẹ̀. Àkọ́kọ́ kí lorúkọ ẹ̀? Èkejì, ọmọ ta ni ẹ́ nínú ìlú yìí? Emmanuel ni orúkọ mi. Ọmọ olùṣọ́ àgùntàn Akínọlá Gbajúmọ̀ Jésù ni. Gbajúmọ̀ Jésù kan náà? Bẹ́ẹ̀ni. Ní màmá ẹ̀? Bẹ́ẹ̀ni. Mo máa ń wo ètò wọn dáadáa lórí ẹ̀rọ amóhùnmáwòrán. Wàásù wọn máa ń wọ̀yàn lára gan-an. Dájúdájú ilé ìjọsìn ni wọ́n gan dàgbà sí. Lóòótọ́ ni bẹ́ẹ̀ ni. Onídàmọ́lá, ṣé o rí pé lè dá sí i? Ikọ́ ta fẹ́ nìyẹn lè dá báyìí. Sórí ilé ni ilé ẹ o. Mi ò ń ṣe àná ẹ o. Mi ò ń ṣe bàbá ìyàwó ò tí dọ́mọ mi. Lẹ́yìn àtún ti wá di ọ̀rẹ́ ìjìnlẹ̀. Sórí gbogbo tó bá fẹ́ mọ̀ nípa ẹ̀ tí ò bá sọ fún wa bá mi. Màá ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ pátápátá. Ẹ ṣé gan. Pẹ̀lẹ́ kù jókòó. Tàbí báwo? Wo ṣàlejò tọ́jú ẹ̀. Àmọ̀kẹ́ ń gbọ́ èyí ti ṣe kí ló dé kí la ṣe fún ọ tó báwọn a mú ọ kúrò láàrin èèyàn yẹpẹrẹ kó o di èèyàn ńlá ó wá fẹ́ da aláǹtakùn ó fẹ́ tádíjú ná kí ló rò débẹ̀ kí ló rò débẹ̀ kí ló rò débẹ̀ tó fi pàyà lọ́jà kí ló ṣe fún ọ gan-an rí mo fẹ́ mọ̀. Èmi ò dédé pàyà lọ́jà o. Ìgbà yìí lọ́lá ọ̀rẹ́ mi. Kí ló ṣe fún ọ? Kí ló ṣe ọ́ tó fi máa fẹ́ tẹ̀ ní ìwé odò? Tó fi fún mi máa ṣe lè jẹ. Àmọ̀kẹ́jọ dákun gbìyànjú àti wọnú ẹgbẹ́ ìbọ̀rọ̀gì nínú àmọ́ wọ́n ní tí mo bá fẹ́ wọ̀ tí mo sì fẹ́ di ipò tó lágbára mú gbọ́dọ̀ mú èèyàn mẹ́ta balẹ̀ nínú ọjà pàápàá àwọn tí wọ́n ní ìsọ̀ tí èrò kì í dá nínú ẹ̀ kí wọ́n tó lè mú mi wò kódà ìwọ ni ẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ gbìyànjú àti mú balẹ̀ mo sì wà lórí àti mẹ́rin kejì balẹ̀ náà. Ìgbà yìí lọ́lá agbára ni wọ́n ń wá ká tó fi wá kọlù ó mọ̀ pé ní tó bá kọlù ní kọlù kú bẹ́ẹ̀ lẹ́ni tó bá kọlù ní kọlù àrùn ọ̀rẹ́ mi eyín ò tí ì wá bẹ́jọ́ wẹ́wẹ́ wá lé mi nítorí bí àṣẹ ọ̀ká ń bẹ lẹ́nu ọ̀ká àṣẹ ilẹ̀ ń bẹ lẹ́nu èrè bẹ́ẹ̀ ní ìfara múlò ìbílẹ̀ ìlú lọ. Ajá ni mo pa èmi ò dàgbà lónìí ilẹ̀ ṣe tán
tí ò mú mi fi ẹ̀jẹ̀ ara rẹ̀. Kẹ́jì ara rẹ̀. Báyọ̀ gbẹ́. Ìgbà tí wọ́n ń tọ̀ mẹ́rin. Ìwọ náà bá mi náà jà fìtínà. Kí wá nìyí o túmọ̀ sí? Wípé kí ni? Láàrin àwo sáwo, ọjà gẹ̀dẹ̀. Kí wá ló ṣe é sí? Kí ló gbé mi? Odindi ìyá lọ́jà. Kọ̀dà báwọn. Kọ̀dà báwọn. Ṣé torí mo ti ṣàṣírí fún ọ? Mo ti sọ bí agbára rẹ̀ gbé wà fún. O sì lọ́rọ̀ fi bá tiẹ̀ jẹ́. O ti mú mi dalẹ̀ ẹgbẹ́. O ti mú mi dọ̀dálẹ̀. Kí mo ṣe fún ọ tó bá wọn? Ayé koro. Wò mí wò. Ṣé o bí gbogbo ohun tèmi àbùkẹ́ bá ṣe? Ó ti dàṣẹ́gbẹ́ o nítorí mo ti pinnu wípé gbogbo ẹ̀dá kẹ́kẹ́ tí mo bá bá ọwọ́ wọn nídìí ohun tó ṣẹlẹ̀ sí mi. Gbogbo wọn pátá ni wọ́n mú balẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ayé koro. Àsìkò ìyálọ́jà tó ní. Ìyálọ́jà sinwó. Ẹ jẹ́ kẹ́lòmí ò jẹun. Ẹ kú àmójúbà olórí ẹgbẹ́ tuntun. Ta ni ó jẹ? Ẹnu òun dà tó fi jẹ. Ó sì rò pé àlàjúlẹ̀ tí wọ́n yóò joyè. Ó lè jẹ kankan. Gbogbo eléyìí ní Àmọ̀kẹ́ tí ò fẹ́ gbọ́ tí ò fẹ́ gbà gbogbo wọn ni wọ́n balẹ̀ lọ́kọ̀ọ̀kan nítorí wípé ìsọfìtínú Àmọ̀kẹ́ ti ṣí. Mo sì nílò oníbàárà bóyá àwọ̀ ayé gómọ wá ṣetán tó jẹ́ kan nínú àwọn oníbàárà mi nù. Èmi má tètè kú má tètè lọ ẹni ó bá ní tètè kú ọ̀run ni mo ti lọ ní bá. Kí ló jẹ tẹ́lẹ̀kùn ìwọ obìnrin? Ọ̀run má ì tilẹ̀kùn nítorí àlejò pọ̀ tó ń bọ̀. Èmi Àmọ̀kẹ́ mo ti dán ní sọfìtínà mi ò ní gbọ́ bẹ́ẹ̀ ni mi ò ní gbà. Kí ló ń jó ẹ lọ? Láì sábì kú. Tó lè fi jólẹ̀. Àbí kí ni à ń ṣẹlẹ̀ rí? Ayé yóò lè. Òtítọ́ ló wọ́n pọ̀jọ́ ò lè pọ̀já rọ̀rọ̀ tó ló wọ́n pàgbò lè pàgbò gèdègèdè tó ló wọ́n pòbúkọ ò lè pòbúkọ. Ayíra ná àdàgìrì èrò ọ̀nà. Wọn ò ní gbà ọ́ láàyè. Wọn ò ní gbà ọ́ láàyè. Gbogbo wa la mọ̀ pé kòkòrò di agbádùn òbí tó gbó kàkà. Ìyálọ́jà ti kú. Ó ti fi ikú ṣe àgbà gbogbo wa. Níbi tá dé yìí, a ní láti yan ìyálọ́jà tuntun. Gbogbo wa la mọ̀ pé ọ̀tún ìyá ọlọ́jà Yèyé Yébọ̀sọ́lá òun ló máa jẹ oyè ìyá ọlọ́jà. Ìyálọ́jà ti bo. Mo ní ìyálọ́jà ti bo. Ẹ wò ó, bákàrí gbogbo àmọ́ tíntín ní òun sì ló lórí gbogbo bẹ́ẹ̀ mọ́. Ṣé ẹ bá ń yẹ ìyálọ́jà tuntun? Èmi Àmọ̀kẹ́ lọ́kàn o. Àbí Yébọ̀sọ́lá ṣó jẹ́ ìyálọ́jà? Sórí ẹgbẹ́ àbáyà ẹ gbà á. Àmọ̀kẹ́ lẹ́nu ẹ̀ kiri ẹ fún ní bẹ́ẹ̀ni apatí ni àbábìlì ẹ dúró o ta lógún yóò fọ́mọ̀kẹ́ tó ní tọ́bi òṣòro àbí níbo ni wọ́n ti ń pín gan ajá tó ń kọ lè mọ́ mú àpá ṣé ìwọ lọ tún ìyálọ́jà ni tí oyè ìyálọ́jà ṣe wá pọ̀n àbí ṣé kìí ṣe pé bóyá nǹkan mi ti wọ̀. Kò ní dá fọ́tún ìyálọ́jà kò ní máa gbá fọ́tún ìyálọ́jà nítorí wípé ọba ò ní dàbí láàfin kọ́ máa yàn nígbàlẹ̀. Ẹ wò ó, èmi Àmọ̀kẹ́ mo dá lágẹmọ fún gbogbo ẹ̀yin ọlọ́jà àgbáyé pátápátá. Ẹni tí ó gbájọ́ mi jọ́ ò tí ì sí nítorí wípé tí mo bá ń jọ́ ẹnikẹ́ni ò gbọ́dọ̀ mira, tí mo bá nàró ẹnikẹ́ni ò gbọ́dọ̀ nàgà, bẹ́ẹ̀ ni tí mo bá jókòó ẹnikẹ́ni ò gbọ́dọ̀ nàró. Ẹnikẹ́ni tó bá nàró àbí tó bá gàrùn tí mo bá dúró yóò fi kú ṣèfàjẹ́. Àmọ̀kẹ́ ó máa gan o torí pé ìyálọ́jà ti kú ló ṣe ń tẹ̀lé girigiri tóun tó jẹ́ gbẹ́mọ́lẹ̀ báṣubàṣu ó sì mọ̀ pé ìjì ni wá tó bá ṣọ́ra á ń fẹ́ ọ dànù. Àjíkẹ́ níwọ ọba máa yọ lẹ́nu rẹ o ṣé wọ́n lójú ìyá agbẹnusọ ìwọ lágbẹnusọ fún gbogbo ẹgbẹ́ kò síjà kò sásọ kí kẹ́kẹ́ pa má ti ọ̀rọ̀ rẹ lẹ́nu nítorí wípé alánú fọhùn báyìí òun ni ti pẹ́pẹ́yẹ ṣọwárí ọ̀rọ̀ inú ẹlẹ́dẹ̀ ló ń gbé ṣòbí láti àsìkò yìí lọ ọmọ máa rò ó ni òní lè sọ ṣọwárí ohun tó fi ń dún bí ọmọ ẹ̀dá ènìyàn
láti wákàtí ìlọ kó pẹ́rẹ́. Àmọ̀kẹ́. ẹ má bínú ẹ má bínú ẹ jọ̀ọ́ èwo nínú yín ló tún gbọ́ lẹ́nu tó mú láwọn tó máa joyè agbẹnusọ tuntun fún ẹ̀yin ọgbẹ́ ẹ̀dìdẹ́ jánájà kò sí pẹ̀lẹ́ àjífẹ́ tó bá ti wá rí bẹ́ẹ̀ mo fún yín ní ọjọ́ 7 kẹ́ ẹ parapọ̀ kẹ́ ẹ wá di adé ìyálọ́jà kẹ́ ẹ dé lẹ́mìí Àmọ̀kẹ́ lórí nítorí wípé oyè ìyálọ́jà tuntun ẹ̀mí lọ́kàn. ẹ wà tójú bá yẹjú kóhùn má yẹ òun làwọn Yorùbá sọ ìyálọ́jà àtànà òun lèèyàn ti wà ẹ̀yin bàrúwà òun dẹ̀ làwa wà bàrúwà òun ló mọ́ ta sáwa lẹ́nu ìyálọ́jà tèmi ó wá dé ó wá ní àfi dandan ká tẹ̀lé aláṣẹ là kan ẹ jọ kí ló kàn wá pẹ̀lú aláṣẹ là ta ló ń jẹ́ bẹ́ẹ̀ wájú àwa. wo ẹ lóòótọ́ ẹ̀ ní bónílé jà kó bónílé mu kó wà lọ́jọ́ kú kó yẹ rí àṣẹ sílẹ̀ jọ sọ́lẹ̀ lọ o ìdí mímọ́ dẹ̀ jògùn lọ pàrọ̀ làwọn máa tẹ̀lé wọ́n gbàgbé kí ló ṣèwọ́n tó rẹ̀ jókòó tó ṣe pé gbọ́n kan tá à ń sọ látàárọ̀ tó kú bẹ́ẹ̀ tì mí. ṣé ó sì pẹ̀lú wa ni. ẹ mọ̀ ìyá mi ẹ mọ̀ nǹkan tẹ́mi ń rò ni. kí ló ń rò. ẹ má yẹ kó gbówó yìí lọ. owó yìí pọ̀ wọn ń bówó bínú. wà á sẹ́múgùn níyà ẹ ni. bàrúwà ti lọ aláṣẹlà ló wà ń bẹ̀ ẹ já gbówó yìí. lórí èlò tó gbé wa wọ́n bọ́ bọ́ ṣe bí oníyà tó lówó tó gbé wa lórí ṣe bá ti bàtí báyìí. sori èèyàn burúkú ni ẹ ṣé nísìnyí ni bàrúwà ò mọ̀ ṣe mọ́ aláṣẹlà ni wọ́n fẹ́ tẹ̀lé nísìnyí nítorí owó. a ti mọ inú ẹ. bàrúwà ti lọ aláṣẹlà ló wà ń bẹ̀ jà. àwa ti sọ̀rọ̀ èèyàn tó jẹ́. máa sọ̀rọ̀ jù. bàrúwà ti lọ aláṣẹlà ló wà ń bẹ̀. sọ pé ó ti lọ. kò sí problem. ó ti bojú jẹ́ ó ti bojú jẹ́ má wọrí. báwo ló ṣe ṣe báwo ló ṣe ṣe tí ò yẹ kó ṣe. ìyálọ́jà. ìyálọ́jà là ń fún ara. sáfẹ́jà àbí kí ni mo gbọ́ tán pè ẹ́ èmi ló sọ pé ìyálọ́jà lápò ara ẹ̀ wojú mi dáadáa tó o bá sáfẹ́jọ́ lọ́sùn tó sáfẹ́jọ́ lọ́sì tó bá pàdé mi Àmọ̀kẹ́ ìyálọ́jà tó o bá sá kó sá dáadáa sòbìyà burúkú á gbé ẹ̀ dé. ẹ wá o omi tuntun ti rú ẹja tuntun ti wọnú ẹ̀ ìwọ tó bá kọ̀ tó bá lọ bẹ́ mi Àmọ̀kẹ́ ìyálọ́jà ṣe kò burú kò bàjẹ́ kò gbọ̀nà ọ̀run lọ kò lọ́ má bá ìyálọ́jà tàná ṣe ní kí ni lọ́dọ̀ àwọn ta ni ṣọwọ́ tẹ gbé wá fún wọn rèé. bẹ́ẹ̀ ni ìyálọ́jà. ẹ gbọ́ wọ́n lè fowó. èmi fọwọ́. èèyàn ọba ni wọ́n ń tì ẹ̀ ilé ló wà digbidigbi ẹ wá wojú mi dáadáa bóun yẹn gbowó bóun yẹn má gbowó ẹ̀dá tó bá kọ owó eléyìí tó lóun ò gbowó àgbà kan tó kù ẹ wá gbọ́ o ká ẹ gbọ́ mi níbi tá ẹ bá ti ń gbọ́ dáadáa ẹ gbowó o ẹ gbowó o aláṣẹlà ló máa jẹ gómìnà ìlú tá a wà yìí èmi Àmọ̀kẹ́ ìyálọ́jà ni mo sọ bẹ́ẹ̀. lápò yín lápò yín kò tí ẹ sí yẹn kò sí yẹn kò sí yẹn wa Ọlọ́run ọ̀gbẹ́ni èèyàn burúkú ni ìwọ o tiẹ̀ kò sọ́rí ẹ̀ ń bẹ̀ rárá. má fọwọ́ kàn mí má fọwọ́ kàn mí oró líle ní bẹ́ lára mi ojú oró líle ni mo wà báyìí mo mọ bí ti ń ṣe mí ó ti lọ sójú fún ó ti ń bọ̀ lójú ẹ̀mí. yéè mo kú o èyí bọ̀ sọ́lá. ayégoro. mo ti ṣe gbogbo ẹgbẹ́ ìjọ fún ẹ kí wọ́n dáríjì mí o torí mi ni mo gbàṣírí ẹgbẹ́ Àmọ̀kẹ́ mi ni mo gbé fún. yéé mo gbó iṣẹ́ ńlá kù tó ṣe iṣẹ́ ńlá kù tó ṣe wọ́n wá sáré báyìí wọ́n lọ sí ilé agbára ìkòkò ẹ̀mí Àmọ̀kẹ́ ibẹ̀ lọ́wọ́ ó gbé má jẹ́ kó ṣáájú rẹ̀ débẹ̀ tá kankan. ẹni bá bójú ànáwó kú ẹbọra abọláṣọ ẹni bójú ànáwó kú dẹ̀tì adẹni àìrímọ́.
onisofitina. Kékeré ló kéré lójú, ṣùgbọ́n ó dàgbà síkùn o. Abẹ́rẹ́ kéré, kì í ṣe mímí fàdíyẹ. Kíkéré láta kéré, kì í ṣọ̀rẹ́ ojú. Ẹ má fojú àwọn òkú dẹ̀ tì mí. Àmọ̀kẹ́, Àmọ̀kẹ́ onisofitina. Àmọ̀kẹ́, Àmọ̀kẹ́, Àmọ̀kẹ́ onisofitina. Ọmọ kékeré Àmọ̀kẹ́ ní ìpín ó lóun fẹ́ gbé ṣùjà. Ẹ bá mi sọ fún wípé èépìn ni òtún èṣù mú kọ. Àmọ̀kẹ́ tó bá tiẹ̀ wá ní aṣọ bí àgbà ó lè ní àkísà bí àgbàlagbà. Àmọ̀kẹ́ ó dẹ̀ mú èmi yébọ̀ sọ́lá o ó wá fẹ́ máa fi mí ṣe rẹ̀. Àmọ̀kẹ́ wàá gbà. Òpó ní ìrẹsẹ̀ ni ọmọ ajẹ́bí ọ̀rọ̀ yọ ṣẹ̀ṣẹ̀. Àjíṣọlá nìyàn ọmọ bàkẹ́lẹ̀ ojú ogun. Ara gẹ́dẹ́gúdú ọba àgbàjà. Wọ́n lójú ló bá ṣe méjì àwòrán kedere. Ẹsẹ̀ ló ṣe méjì wọn yẹn náà bàdí bá ṣe méjì wọn àjò kó tètè lórí ẹni. Ogóje yan dúró, 100 ẹsẹ̀ ló jẹ́. Ìyá lọ́jà ooo, ìyá lọ́jà mọ́ mi kàn. Àpàgbò yí ẹ̀ka. Àpàgbò yí ẹ̀ka o, ẹ̀rù ọmọ lé pẹ̀lú ọrùn rẹ̀. Gbogbo ọlọ́jà gbẹ̀lẹ́ yìí rẹ̀ o. Ìyá lọ́jà mọ́ mi kàn àti àpàgbò yí ẹ̀ka. Ohun tí àgbàlagbà fi ju ọmọ kékeré lọ bíi sánmọ̀ sílẹ̀ ni. Àmọ̀kẹ́ àwa gbẹ eléyìí tán ó wá fi ń ṣáwa jẹ. ọ̀rọ̀ ọmọdìyẹ Àmọ̀kẹ́ ò màwòdì àwa yìí la máa fi àṣà hàn ẹ́. ìkòkò ẹ̀mí o Àmọ̀kẹ́ o ìkòkò ẹ̀mí rẹ̀ rèé. A gbọ́ awuyewuye kan tó ń lọ níta wọ́n ní ẹ̀yin lóye yìí tọ́ sí ẹ̀yin kọ́ jẹ́ lè bá wa tàn mọ́lẹ̀. Sọ̀rọ̀ ẹnu ẹ, ayé ò ní mú ẹ so. Sọ̀rọ̀ ẹnu ẹ, ayé ò ní mú ẹ so. Múni kì í mọ̀rìṣà. Sọ̀rọ̀ ẹnu ẹ, ayé ò ní mú ẹ so. Èyí tó o bá sọ. Àrọ̀ mọ́. Sọ̀rọ̀ ẹnu rẹ, ayé ò ní mú ẹ so. Ṣebí ẹgbẹ́ ọlọ́jà o. Àtàgèrè. Ṣebí lákọ̀ọ́kọ́ náà mo dúpẹ́ fọlọ́run ọba tó jẹ́ ká dọ́jọ́ tọ́jọ́ pé tọ́jọ́ dẹ̀ tí wàá kò. Ṣé wàá rí ta wuyewuye tẹ́ ń sọ yẹn? Ìlara lásán ni Yorùbá dẹ̀ bọ̀ wọ́n ní àǹjù wọn ò ṣe é wí lẹ́jọ́ ìjà lára ò tán bọ̀rọ̀. Ṣé rí oyè ìyálọ́jà tèmi ń jẹ lẹ́nu yìí àwọn ọlọ́jà náà wò wípé ta ló jẹ lóyè yìí o àfẹ̀mí Àmọ̀kẹ́ àwọn náà parapọ̀ tán ní Àmọ̀kẹ́ o oyè ìyálọ́jà tuntun o ìwọ ló kọ́ kò kájú ẹ̀. Ẹ ṣeun. Ẹ ṣeun ìyá wa
ǹjẹ́ lè bá wa sọ bínú yín ṣe dùn tó lónìí tẹ́ ń joyè ìyálọ́jà yìí? Débọ̀sọ́lá, kí ló dé tó o fẹ́ fi sílẹ̀ àjẹ́? Wọ́n bá ọ̀tọ̀ olóòní gbọ́, jẹ́ kó fẹ́ mímí fún mi. Amọ́kẹ́, mi ò ní gbé kòkò ìfún ẹ̀. Dédé ní á ti ẹ̀dá tó wá fi ojú rẹ̀ rí ikú rẹ̀. Amọ́kẹ́, ìkọ̀kọ̀ ẹ̀mí rẹ̀ ọ̀yà. Débọ̀sọ́lá, wọ́n ní ọba bẹ́ẹ̀ olóòwò jẹ́. Ìwọ́n ti gbàgbé ni, ọgbà gbàgbé àti jáde lọ́gbà. A kì í dí àyàbà lọ́gbà, a kì í máa ń dọ́gbọ̀n sẹ́yìn mi. Bẹ́ẹ̀ ni àti ìyàwó ààrẹ fọlájẹmọ. Ṣùgbọ́n ní ẹni tí ẹni tí wọ́n ti ṣe sí ẹni tí àwọn ìjà ní àgbàlagbà. Débọ̀sọ́lá o, ìwọ́n ti wá ṣiṣẹ́ lónìí. Ó ti rí bí àwọn àgbàlagbà. Débọ̀sọ́lá o, ikú kú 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 yọ. Débọ̀sọ́lá àwọn ọkú wọ́n máa wọ ìwọ Débọ̀sọ́lá. Wọ́n máa wọ ẹ̀rọ fẹ́ràn ọ̀gẹ́rẹ́rẹ́. Wọ́n máa wọ ẹ̀rọ ọ̀gẹ́rẹ́rẹ́. Wọ́n máa wọ ẹ̀rọ ọ̀gẹ́rẹ́rẹ́. Débọ̀sọ́lá ìyá mi. Ẹ̀bẹ̀ ni ó ń bọ̀dọ̀. Ikú pa kíkan. Ìbéèrè wo lẹ béèrè gbẹ̀yìn nísìnyí? Ìyá wa Àmọ̀kẹ́, ṣé lè bá wa sọ bínú yín ṣe dùn tó lónìí tẹ́ ń joyè ìyálọ́jà yìí? Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan wípé mo rí àwọn ẹni ire dúró tì mí. Téèyàn bá wá ganṣin nínú mi lè ní ìbáyìí kò lè kọsẹ̀ nítorí inú mi dùn, ayọ̀ mi kún. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ará ọjà tí wọ́n dúró ti èmi Àmọ̀kẹ́ lẹ́ni. Ẹ ṣé mo dúpẹ́. Lámọ̀kẹ́ yín kéńgbé kí gbọ́. Ìkéńgbé. Ìkéńgbé kí gbọ́. Ìkéńgbé bàtọ́ òjà lágbà lówó. Ìkéńgbé bàtọ́ òjà lágbà lówó. Ìkéńgbé. Ìkéńgbé kí gbọ́. Ìkéńgbé bàtọ́ òjà lágbà lówó. Àmọ̀kẹ́ Adé ìgbín tẹnumọ́gi ogun ṣé wípé pẹ̀lú ọmọ kékeré ara ẹ̀ ó lè jẹ́ ìyálọ́jà lé gbogbo wa lórí. Àmọ̀kẹ́. Ọ̀rẹ́ mi, ṣé wo ti gbàgbé ni pé atákéré báyìí náà ló ń ṣọkọ ojú? Ṣé wá dẹ̀bi gbogbo ọ̀rọ̀ táyì ń sọ yìí? Bó ṣe wọ́ Ọlọ́run ọba mi ló ṣe ń ṣọlá, Ọlọ́run ọba ló ń pín. Tọ́lọ́run bá wá pín tán, ìwọ ẹ̀dá tó wà nínú ayé yìí, wàá tún fi ọwọ́ ẹ̀ méjèèjì wàá fi tún ọ̀rọ̀ ara ẹ ṣe, wàá fi tún ọ̀rọ̀ ayé ẹ ṣe bó o ṣe fẹ́ kógún gẹ́gẹ́gẹ́gẹ́. Ìyẹn lèmi ń ṣe o, èmi ò bínú Ọlọ́run o. Ṣé wá rí àwọn ìyá yẹn náà? Wọ́n ti dàgbà. Ọ̀fẹ́ gbà ni. Kán sanwó, kán jẹ́ kẹ́lòmíì jẹun. Ṣé wá ra ọmọ kéékèèké yìí? Àwa la wà nígboro nísìn, àwa la rókè òkun, àwa la rílẹ̀ yìí, àwa la mọ bí gbogbo ẹ ṣe ń lọ, kán jẹ́ káwa náà ká ṣèjọba. Bẹ́ẹ̀ni, ìwọ gan ló kàn, wọ́n ti gbèdé. Àmọ̀kẹ́, o ti jẹlé iná, o ti móye lé ìjẹná, àmọ́ orúkọ tó ń pe Àmọ̀kẹ́ nígboro. Orúkọ yẹn ti lálẹ́ wù, ó ti tóbi dáadáa. Àmọ̀kẹ́ wá kéré ni. Rárá. Èmi náà kéré nú ayé. Orúkọ wo náà wá ń pè mí tó wúwo tó yẹn? Àmọ̀kẹ́ onísọ̀fìtínà. Àmọ̀kẹ́ onísọ̀fìtínà. Bẹ́ẹ̀ni. Ṣé ìwọ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni? Ó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni? Mo ṣẹ̀ gbọ́. Orúkọ mi ni èmi ò kọ́ ọ̀ nítorí wípé ìsọ̀fìtínà tí mo ṣì yẹn mo ṣe fún gbogbo ẹlẹ́ni ní Àmọ̀kẹ́ pátápátá àtàlárọ̀ká àtàbínú ẹni àtàwọn onínúbíni ẹ̀dá àwọn ni mo ṣì sọ fìtínà fún un nítorí wípé òkúkú mọ̀ wípé èmi gúdúgúdú mi ò fi gbà kankan túra sílẹ̀ gbogbo ọjà tó o bá fẹ́ ná pátápátá gbogbo ẹ̀ ló wà ní. Ọjà wo gan ni ò sí ní sọ Àmọ̀kẹ́ yọwọ́ owó kò sì gbèrè rẹ. Ó tán ṣó dẹ̀ mọ̀ wípé èmi Àmọ̀kẹ́ gúdúgúdú ni mí èmi ò fìgbà kankan túra lẹ̀ o tó bá wọnú bí wa tó bá wọ gbogbo sàkún bí tó lọ́jà àrọ̀rùn tá a tó kalẹ̀ kò tó ọ̀rà ọjà fìtínà ni wọ́n yọ ọwọ́ ẹ̀wọ̀ ọjà wà ńlẹ̀. Kí náà ti ń kó ṣe. lẹ́yìn ṣòwò àbí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wá sọ pé Àmọ̀kẹ́ o tí ẹ là ń ṣe o níwájú ẹ̀ lẹ́yìn ẹ̀ tá a dúró báyìí. èyí ọba ní ẹ bá wá gbádùn ni òbí bí wọ́n ṣe ń gbá yín tó ń gbá tún bí báwọn tó bá jẹ́ tiwa wọ́n ṣe máa gbádùn nìyẹn ọ̀rẹ́ mi. Olówó mo bá lọ. ọ̀rẹ́ mi. Èyí yẹ wá àbí ò yẹ wá? Ó yẹ wá.
o mọ̀ wípé ní ìsìn tí mo ti jẹ̀yà lọ́jà yìí níbi gbogbo ni kí ìwọ náà máa múra oyè ilẹ̀. Bẹ́ẹ̀ ni tó bá lọ́ọ̀rẹ́ ò ní jọba ìwọ gan ò ní jọ̀rẹ́ ọba. Èmi gan ti dọ̀rẹ́ ọba báyìí mo ti dọ̀rẹ́ ìyá lọ́jà. Kí ni màmá wí? Ẹ ṣeun yóò dáa fún ọ. Ẹ ṣeun. Ẹ pẹ̀lẹ́ yóò dáa fún yín o ẹ nílùú gbàdé ayé o ẹ ṣeun lọ. Ẹ pẹ̀lẹ́. Kí ló ṣe mí tó ní kí n pẹ̀lẹ́? Ń kì í nìyẹn. Kí ló ń kí mi fún ṣé mo tọrọ kí lọ́wọ́ ẹ? Ẹ má bínú. Kí ló dé kí ló ń wá ń bí? Ẹ dákun ìyá lọ́jà ọmọ tí ẹ rán sí mi lọ wá bá mi lẹ́nu ọ̀nà ọjà ń bẹ̀ pé ìyá lọ́jà pé kí n má dún àyín mọ́ àwọn ọ̀fẹ́ kí n wà ń bẹ̀ ẹnì mọ́ kí n máa lọ ni mo wá wá pé ìyá lọ́jà èèyàn dáadáa ni ìyá lọ́jà kí n wá bẹ̀ yín pé kẹ́ ẹ dákun torí ẹ̀ mo ṣe wá yín pé kẹ́ ẹ dákun láyé. gbẹgbẹgbẹ ni ẹ sọ̀hún mo wá yà yín àyà máa ń kú ẹ o èmi pàṣẹ ó wá ń wá mi wá àjọ kí ló ń ṣe mi tó wá yẹn. ibẹ̀ náà lèmi náà ti ń sọ̀rọ̀ ajé. Ó ń sọ̀rọ̀ ajé. Ní àtijọ́ àti mu. Dúró kí ló ń tà? Ìtàn kẹ́kẹ́. Ṣé o fẹ́ kékun tàbọ́jà mi ni? Látàárọ̀ ọ̀dálẹ́ ní gbogbo ọjọ́ ní gbogbo ìgbà ẹnu ọ̀nà ọjà yẹn ló máa dúró sí. Ìyálọ́jà kìí ṣe mí náà ojú kan náà lọ́lọ́run dá mi sí ni ó bá ṣe pé agbára ká kémi náà mọ káàkiri ni ẹ wo kò sójú kò sẹ́sẹ̀ ọlọ́run ti fi mí sójú kan náà ọlọ́run wà nífẹ̀ẹ́ yín náà sójú kan ẹ ní wà lójú kan láyé yín Ìyálọ́jà ẹ dákun ibẹ̀ náà ní ti rí nǹkan mú lẹ́nu. Wo ohun ẹ ń mú mi mi ò fẹ́ rí ẹ̀bẹ̀ yẹn mọ́ àwọn èèyàn gidi tí wọ́n ṣọ̀rọ̀ ajé àwọn olówó àwọn ọlọ́lá àwọn èèyàn tó lálùbáríkà àwọn ni mo fẹ́ máa rí lọ́jà mi ní ọjọ́ kọjọ́ tí bá tún já pátá ẹsẹ̀ níbẹ̀ yẹn wò gbàgbé pọ̀ lójú o bọ́wọ̀n ẹ̀ kò forí rìn bọ́wọ̀n ẹ̀ kò fìdí wá ọjọ́ kọjọ́ tí bá tún rí ẹ̀ ń bẹ̀ inú túbú ló ń lọ. Ìyálọ́jà ẹ dákun láì ẹ má ṣe bẹ́ẹ̀ ni ẹ má ṣe bẹ́ẹ̀ tí tó ẹ dákun ẹ ṣàánú ẹ wo ẹ bá ṣàkíyèsí kì í ṣe mi nìkan náà látẹ́wọ́ gbọ́ rẹ tó wà lọ́jà ń bẹ̀ nígbà mo béèrè lọ́wọ́ Súlè ń bára Haúsá ni mo tún béèrè lọ́wọ́ ọmọbìnrin Mọ̀dínà kékeré tí ẹ máa ń fàwọ̀ ọjà wọn pé dáadáa kun ṣé wọ́n lé ẹ̀yin náà wọ́n ní wọn ò lé àwọn bí tèmi ṣe á yàtọ̀ ní òye mi ẹ dákun ẹ ṣàánú. Tiẹ̀ yàtọ̀ nítorí pé ó rú ìwọ gangan ó rú ẹ mú mi nínú ọjà yẹn àti wípé ta nìwọ tó gbé tó fìdí wá tó wá bá mi níbí tó sọ fún mi pé mi ò lé lágbájá mi ò lé tàmẹ̀dù ṣé wọ́n wà nínú àwọn ìgbìmọ̀ tó ń bá mi ṣòfin nínú ọjà mi ni. Ìyálọ́jà ìjẹ́ nkẹ̀kẹ́ èèyàn lásán ni mi ìjẹ́ nkẹ̀kẹ́ mo kàn ń bẹ̀ yín ni ibi tí mo wà ní náà ni mo ti ń rọwọ́ mú lẹ́nu ẹ dákun ẹ mọ̀ ẹ́. kí ló kèmí tó bá rọwọ́ mú lọ sẹ́nu wo òfin mi ò yí padà tí mo bá tún rí ẹ ń bẹ̀ ẹ̀wọ̀n ni ó yá ìta. Ìyálọ́jà ẹ má jẹ́ iṣẹ́ wọn ọlọ́run ní dẹ́yìn náà mọ́lẹ̀ ẹ dákun ẹ fún ibo mo wá fẹ́ lọ ibo mo fẹ́ lọ. ibi orí ẹ lọ ń bọ̀ ọmọ màtọ́ ti wá ibi kọ́ ló ti wá débi ó yá ìta. ará àdúgbò yìí ni mí náà ló jẹ́ kó jẹ́ pọ́jà ni. ṣé ọjà mi yìí nìkan ló wá gbogbo àdúgbò ó yá ìta ṣọfẹ́ kẹ́kùtà wa bí ni ẹ̀yin ọmọdé ẹ bá mú gbàdá wá kí n fi gbàdá ni. ẹ mọ̀ gbà mí dà. jẹ́gẹ́gẹ́gẹ́ kí n máa lọ náà. bàtàjọ́ ọ̀nà nìyẹn. Ìyálọ́jà kò síbi tí mo fẹ́ lọ ẹ dákun bí pé ẹ̀kan wo mi ẹ wo mi ẹ̀kan tó fẹ́ dákun ètò Ọlọ́run ti ṣe fún mi tẹ́lẹ̀ ẹ wo ṣe rí gbogbo wa Ọlọ́run kan dá wa ká lágbára jura wa. wọ́n ní ká bá mú gbálẹ̀ ṣé èmi ló. Ìyálọ́jà ẹ gbọ́rọ̀ mi ṣe rí Ọlọ́run kan dá wa ká jura wa lọ nípò ọlá àtàṣẹ ni kódà níbi owó kódà níbi ọmọ bí ayé tọ́lọ́run fèmí sí tẹ́ bá tún lé mi ń bẹ̀ ni ẹ̀kan tó fẹ́. gbàgbàgbàgbàjà ẹlẹ́dàá
ẹjọ́ wẹ́wẹ́ òṣì. Ọlọ́run sọ ní lẹ́sàn, Ọlọ́run sọ gbogbo lẹ́sàn, Ọlọ́run ṣáàjú gbogbo náà lọ. ẹ bá mú gbalẹ̀ wá kí n gbá oníbàbà. Ẹ má gbà mí mọ́ mọ̀nà. Alágbára ayé ẹran tí Ọlọ́run. Alágbára ayé ẹran tí Ọlọ́run. Ẹ ń bá lò ní kọyọ̀ mọ́ níwọ̀n. Bó jẹ́wọ́ ló lò ní Ọlọ́run ló lọ́la. Alágbára ayé ẹran tí Ọlọ́run. Ọ̀gbẹ́ni Emmanuel, a gbọ́ wípé ọmọ wòlíì ìlúmọ̀ọ́ká gbajúmọ̀ Jésù ni, ṣé lóòótọ́ ni? Bẹ́ẹ̀. Ẹ̀yin mélòó ni ẹ ṣekú pa arábìnrin Oyídàmọ́lá Níṣẹ́rẹ́? Mo dá iṣẹ́ ibi náà ṣe. Báwo ni ẹ ṣe gba ẹ̀mí ẹ̀? Àti wípé irú ikú wo gangan lẹ fi pa a fẹ́ mọ̀. Ọjọ́ táwọn yìí wá kí mi lè mo dẹ̀ fi oògùn sínú ẹlẹ́rìn dòdò ẹ̀ lè gbé lọ síbi tí mo ti pa. Ẹ̀yin mélòó lẹ gbé? Èmi nìkan náà. Mo dẹ̀ ṣàpá yín. Mo yọ ojú ẹ̀ méjèèjì. Mo yọ apá ẹ̀ kan. Mo dẹ̀ fọ́ orí ẹ̀ láti yọ gbogbo ẹ̀. Arákùnrin Emmanuel, àwọn nǹkan tẹ́ ń ṣe yìí, báwo ló ṣe ń ṣe yín nígbà tẹ́ ń ṣe wọ́n? Mi ò mọ̀ láìda. Àṣìbọ̀ tọwọ́ tó tẹ̀ mí. Ẹ mọ̀ láìda. Àfìgbà tí ọwọ́ tó tẹ̀ yín. Ó dáa, àwọn nǹkan tí ẹ̀yin yọ tẹ́ ẹ sọra yín di alápàtà, tẹ́ ń kún ẹni tí ẹ pè ní olólùfẹ́ yín, tẹ́ ń kún bí ẹni kun ẹran, kí lẹ fẹ́ fi àwọn nǹkan wọ̀nyí ṣe? Wọ́n fi ṣògo owó ni. Ọ̀rẹ́ mi, má bá mi dúpẹ́ o. Má bá mi dúpẹ́ gidigidi. Ojú mi rí tó kọ́mọ ẹ̀ tó gbà fún mi. Kò sí wàhálà báyìí tí mi ò ṣe. Ìgbítẹnumọ́gi ogun òun mo fọ̀rọ̀ ẹ̀ ṣe. Torí pé kò dẹ̀ sí lọ síwájú, kò sí padà sẹ́yìn. Kò sí ṣe, kò sáì ṣe. Bàbá ti sẹ́ pé ara ọmọ ìlàjẹ́ mi wà. Kódà gan tí kì í bá ṣe pé ìyá mi ní orúkọ nínú ìlú yìí, bàbá ẹ̀ ò ní bẹ́ẹ̀ kì í fẹ́. Ọ̀rẹ́, mo kí ẹ kú oríire. Sórí, mo fi ń dá ẹ lójú pé kò sí ẹnikẹ́ni nínú ìlú yìí tó máa gba ọmọ ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. Bàbá yẹn náà ò ní fẹ́ fa ọmọ ẹ lẹ̀ fún ìyà jẹ. Ṣé wo mọ̀ pé torí gbajúmọ̀ tí ìyá ẹ jẹ́ nínú ìlú yìí ló fà á tí bàbá yẹn fi gbà fún ẹ láti fẹ́ ọmọ òun? Kò lè kọ̀ fún ẹ. Ṣòwárí, mo wá kí ẹ kú oríire sáàárín àwọn ọ̀dọ́ ọlọ́lá. Á jẹ́ káwọn èèyàn mọ̀ wípé àwa ọ̀dọ́ ìlú yìí owó ń bẹ, iyì ń bẹ, ọlá ń bẹ. Ṣé ọmọkùnrin tó lọ ní wálé yìí? Ó lè fẹ́ o. Máàmù kí ló dé? Ẹ ti dé nìyẹn ti bẹ̀rẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ṣóṣẹ́yìn ti tẹ́lẹ̀ ni? Ṣé mo rí ni? Mi ìbẹ̀rẹ̀ mo jókòó ni. Ṣé ọmọkùnrin bàbá ẹ̀ tó dárúkọ fún mi bí ẹ pé Àjàdí Ọlájíire olóògùn owó ni. Ogun òkè. Bẹ́ẹ̀ ni. Orí mi ò yé. Èso máa lágbára o. Ọlọ́run ọba máa tóbi o. Ó tóbi o. Èmi. Mo ń kún ọmọ lọ́mọ. Ẹ̀rọ léyà ìmàlú. Bí alápàtà mo ń tà wọ́n, mo fi ṣọ̀rọ̀, mo fi ṣọlá. Wá ràgàbọ̀ ọmọ tèmi. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo bí mo ṣe ràgàbọ̀ tó náà, mo padà kún ọmọ tèmi náà bí ẹran alápàtà ni.
mà tóbi o ọlọ́run ọbọ mà lágbára o ọmọ kan ṣoṣo tí mo bí kò ní níwájú kò ní lẹ́yìn tí ló kú báyìí ikú ni ajẹsìn. Tàtíwèrè ni tèkúté ilé àsùnparadà ní ti di àjà pásá òfúra pásá jáná àjà òfúra àjà jìn Àmọ̀kẹ́ onílé rẹ̀ òfúra omi ti fẹ́ tẹ̀yìn wọ̀gbí lẹ́nu Àmọ̀kẹ́ fúra o fúra o fúra o. Kùkù tí ọjà kí ló dé tó wá jí mi lẹ̀ láàdì tó ń kọ́ mi fúra fúra fẹ́mi Àmọ̀kẹ́ àbọ̀ ọmọ pé mi Àmọ̀kẹ́ ti gòkè odò káfárá ó tó já irú ikú wo ló tún wá fẹ́ pa mí lémi tó jẹ́ wípé gbogbo ẹ̀dá tó lè yẹ̀ mí lọ́wọ́ wò gbogbo wọn mo ti mú kúrò lọ́nà gbogbo olójà pátápátá náà pé bíbí kótó tó ń pẹ́ bá wọn pọ̀ tó ní Àmọ̀kẹ́ gangan lóye ìyá lọ́jà yìí tọ́ sí nígbà tí mo ti fẹ́ẹ́ fi gbogbo wọn lánu tán wò ó kó o wò mí wò ibi tí mo dé yìí mo máa jagun débẹ̀ ni mo jà fitafita mo jà rábúrábú tá a bá wá rí ẹnikẹ́ni tó bá gbójú gbáyà tó lóun ó yèmí Àmọ̀kẹ́ lọ́wọ́ wò mo mà ṣe ń nájà fìtínà onítọ̀hún ṣetán tí ò rajà fìtínà Kúkútẹ́ ṣòwò àsìkò tí mo wà àsìkò gbádùn mi àsìkò sinmi mi ni mo wà yìí o Kúkútẹ́ lọ́sùn pé bí wọn ò kì í sùn níbi tó ti wá ayọ̀mílẹ̀gbọ́n. Bàbá ọ̀lẹ ní í ṣe mo lálágbára máa mèrò alágbára máa mèrò bàbá ọ̀lẹ ní í ṣe. Mo dáhùn o ẹ gbà mí o mo gbé. Ìyá wa. Kó jẹ́ ẹ̀rọ kan. Mo ní máa wá sí báyìí. Kí ni? Níbo ni máa wá sí báyìí? Wọ́n máa ṣe sí. Wọ́n ṣe sí ẹ bá ń wá. Ẹ wà nù ilé. Olórí ibú yín méjèèjì wà nù ilé. Ẹ̀mọ̀gbà tó jáde ẹ bàbá ń wà. Àìmọ̀ tẹ̀ ń wá àlébà yín wà. Kí ni tẹ̀ ń wá gangan? Kí lẹ̀ ń wá gangan? Mo kú o. Ẹ sọ fún wa bóyá lè bá yín wá. Ẹ wo ẹ rí ayé o kí ni mo ṣe fún yín kí n mo gbà lọ́wọ́ yín kò má gbọ́dọ̀ má tọ́jà lójúmọ́ kan mo má gbọ́dọ̀ ṣe sí ẹ bá ń wá. Ìyá wa ìyá lọ́jà mà ní akọ́kí wọn kì í ṣojú èèmọ̀ gbọ́dọ̀ ṣe èèmọ̀ gbọ́dọ̀ ké ẹ̀sùn tẹ̀ ń wá tọ̀nà ká lè bá yín wà. ká lè bá mi wà olórí ibú yín tó bẹ́ẹ̀ wà nulẹ̀ wọ́n fi jáde wọ́ kọ́ ọmọ sí ìlú bí ìgbà ilé ni bẹ́ẹ̀ ọ̀hún nǹkan ṣíà ẹ̀yọ́ lórí ibú ẹ̀kọ́ jókòó sínú ilẹ̀ ẹ̀ńjọ́ jẹ́ mi. Dákẹ́jọ́ nǹkan lọ́sọ̀ pé ó ń ṣẹlẹ̀ àwọn nǹkan kan ti ń ṣẹlẹ̀ báyìí àmọ́ tá à ń wá ẹ̀kan ṣẹ́ bá ń wá ẹ bá ń wá ẹ bá ń wá nǹkan ti ń ṣẹlẹ̀ nulẹ̀ yìí nǹkan ti ń ṣẹlẹ̀ nulẹ̀ yìí bẹ́rẹ̀ nìkan kọ́ ló fẹ́ rùn báyìí nǹkan kan ti ń ṣẹlẹ̀ báyìí nǹkan kan ti ń ṣẹlẹ̀ báyìí. ṣẹ́sì ò ti wá dé bá mi báyìí ṣé mi àtẹ̀mí ò ti wá ká báyìí ní ìsìn ilẹ̀ ìní tún ti ṣú bí ìfọ́jú mi kan kúkú tí ọjà látàárọ̀ kò síbi tí mi ti wá dé. ẹ má ṣì kà láyé o lórí àmì ràrùn ẹ má ṣì kà láyé o torí àmì ràrùn o tá a bá ti dé bòde àhóròjọ
ẹ má ṣìkà láyé o torí àmì ràrùn. ẹ pẹ̀lẹ́ ẹ lẹ́bẹ̀ẹ́ ni Àmọ̀kẹ́ ìyá lọ́jà mo ṣe ta ní òbí ní ọ̀kẹ́rẹ́ rẹ gorí ìrókò ojú ọdẹ dá ṣé torí kùkù tí ọjà tó ń wá kiri náà ló fi wá sọra rẹ di rádà dáhà yìí. ẹ ṣàánú mi má jẹ́ káyé mi bàjẹ́ ṣé o bá mi rí kùkùté. kì í ṣe pé mo rí lásán kùkù tí ọjà ọ̀dọ̀ mi lọ́wọ́ èmi mo mú pamọ́. ìwọ Adéòtí dúdú ẹ máa ń láta. ẹ mọ fátásì ni. ṣé o mọ̀ pé mo wá bá inú ọjà mo ní kó o yàgò fún mi o tún lé mi kiri ẹ kí ló fẹ́ fi kùkù tí ọjà mi ṣe náà ẹ kí ló gbójúlé kí ló fẹ̀mí tẹ̀ kí ló jẹgọ tó ṣe ní gbẹ̀ndú sọ́lọ́dẹ ṣé ọmọ mi Àmọ̀kẹ́ Onísọ̀fìtínà ni tó wá fẹ́ máa fọwọ́ padà mí lójú. ta ni ọ́ kí ló jẹ́ kí ló já mọ́ gẹ̀. o lójú tá a fi rí mi ojú mọ́ já kòtò lásán lóní sórí Olódùmarè ó dá Ògún ọ̀ràn Ògún níṣẹ́ ó fún lágbára Olódùmarè dá Ọbàtálá ó rán Ọbàtálá níṣẹ́ ó fún lágbára Olódùmarè wá dá Odù ó rán Odù níṣẹ́ kò fún Odù lágbára Odù wá padà sọ́dọ̀ Olódùmarè ó ní kábíyèsí o bàbá wa ẹran Ọbàtálá ń ṣe fún lágbára ẹran Ògún náà ń ṣe fún Ògún lágbára kí ló dé tẹ̀ fẹ́ èmi Odù lágbára Olódùmarè wá fún Odù ní ojú tá a fi rínú ojú tá a fi róde ojú tá a máa fi rọ́ ọmọ inú aláboyún Odù làgbà tó bá ṣe pé wọ́n lójú inú rẹ̀ tójú ò fọmọ lágbárí ọba mọ̀ pé mi èé ṣàdé òtí lásán. èmi yóò ṣe àkàrà. èmi yóò ṣe àkàrà. kí lè ṣe mí kí ni mo ṣe mi ìdọ́dọ̀ yìí dábàá fi Òṣàkàrà ṣàánú mi bá mi dá kùkù tí ọjà mi padà mi ò dọ́dọ̀ yìí o Òṣàkàrà tẹ́ bá fẹ́ ẹ bọ̀ máa mú bọ̀ kàǹkà. ọmọ ní kàkà ọ̀kẹ́rẹ́ orí ojú ọjọ́ ti báyìí. ọgbàgbà títí ó sábò lọ́dọ̀ àbẹ̀dẹ̀ ọba ìṣẹ̀dá. gbà yẹ wá báyìí. ó ti kú kílẹ̀ wẹ́wẹ́. ó jẹ́ ọjọ́ ìdìmọ̀ ó dẹ́kun lónìí. Àmọ̀kẹ́ lónìí náà ló lè ṣe ọwọ́ rẹ̀. èmi ò ṣe àkàrà iṣẹ́ Olódùmarè lè ṣe. ohun àwọn táǹkù àwọn ẹni wọ́n ti rí ọjà kò fẹ́ jayé máyé. sórí kùtù ọjà tó ṣe òní náà láti padà sí nílé pàtàkì. Òṣàkàrà òjò bá bá lè mú jẹ́ òjò bá bá lọ́nà òjò bá bá lọ́nà kùkù tó bá bá ọkọ̀ fún dànù tó bá bá ara ọ̀nà kú wá. Mo ti lè kùkù tí ọjà o àwọn ẹni ilé pàdé wọ́n ti mú ní ìpẹ́ iṣẹ́ tó bá ọwà padà lé torí ilé làbò ọjọ́ tó yẹ wájú ìsàlẹ̀ alábọ̀ oyè Àmọ̀kẹ́ ìyá lọ́jà ìyá lọ́mọ lẹ́yìn ẹ̀yẹ ó lẹ́yìn ẹ̀yẹ mú àwọn ọmọ wo
kí ni tiẹ̀ ṣe ẹ̀yẹ wọ́n ní kí ni ti ayé ó kéré ẹ̀ ayé fúyẹ́ bí ó tutù ọmọ ẹ̀ ti wá ayé ó dàbí ọ̀ lásán tí tọ̀ ayé yóò wá kiri ó dàbí ọ̀yẹ́ tí fò bàgì ikú tí ó jẹ́ ọmọ ó dàbí ọlọ́ọ̀ tí bẹ̀rù lórí ẹṣin ọ̀pọ̀lọ́ báyìí tí ẹlẹ́ṣin ó bá ọmọ sọ̀rọ̀ láyé bí ojú sọ̀rọ̀ láyé ní ojú ó wà láàyè ayé ọmọ sọ̀rọ̀ láyé bí ọmọ jábọ́lẹ̀ wà ayé wà káàkiri tí ayé bẹ́ẹ̀ kan ayé yóò ọmọ yóò wà mọ́ ẹlòmí yóò sọ papọ̀ bí ẹni tí bí ẹni lórí èsì asọ́sọ́sọ́ bí ẹni tó wà lójoojó tí ayé àṣẹ mi bí ẹni wáyé èrè ìsàgbà ọ̀hún àṣẹ lófin wípé ẹni kankan wọn kò gbọdọ̀ jẹ ìyálọ́jà torí Olódùmarè ni ó mọ̀ ní ìyálọ́jà ní tẹ̀tẹ̀ yín lẹ́yìn ìwà àgbà náà ó wà ní olójú ayé onídàájí ọba kábíyèsí Olódùmarè yóò ṣe ìdájọ́ rẹ̀ bó ṣe. Olódùmarè iṣẹ́ tó wà Olódùmarè iṣẹ́ tó wà Olódùmarè mo ti iṣẹ́ tó wà ní ìwọ nìkan ló bá kì í ṣe ìwọ ló lágbára ọlọmọdé aṣáágbáàkọ. ọlọmọdé aṣáágbáàkọ. kí ló ń jọ ẹ lọ. bó ṣe rán mi náà mo jẹ. tó lè fi jọ. ọlọmọdé aṣáágbáàkọ. ṣé kò wáyé jẹ́ sílẹ̀ báyìí AMOKE ONISOFITINA ọba níbo ni báyà sí ìwà tí ó lè ó ń ṣe bí Ọlọ́run láláì mọ́lá o àbáyé yìí kọ́ tó ń sáré ní tí kò sí lẹ́sẹ̀ ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọ̀dẹ́dá ìyẹ́lò. ẹlẹ́dùn ọ̀rọ̀ lọ́jọ́ mo ti dábọ̀ ọ̀rọ̀ mi kí ló dé tòlò káyọ̀ lè rojú. nílé ayé asán yìí síbi táwọn rè tá ò ní lè rọkọ̀ débẹ̀ alágbára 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 fẹ́ ó fẹ́ láyé lọ alágbára ẹ̀ sọ fún bó ti mọ̀ kò sẹ́ni tó lè láyé bá
Olúwa bá ṣe délẹ̀ yín dìde. Olúwa dákun bá ṣe délẹ̀. Mo wá gbára, mo fẹ́ dẹ̀rù jẹjẹ o, ẹ̀rù òsì. Mo yà yín. Ẹ̀rù òsì o. Ẹ̀rù òsì. Mo rí ìran mo bọ́dì. Mo wá ní ìyá yín. Mo ṣe tán tí mo ní wẹ́nu àpò. Ọlá yìí ti rìn. Inú àpáta, mo jòyìn. Ìyá bá sílẹ̀! Ìyá bá sílẹ̀ o! Ṣáàdù gbogbo. Mo ti rí o! Mo ti rí rẹ! Ìdẹ̀rù jẹjẹ. Ìdẹ̀rù jẹjẹ o. Ẹni àmọ̀rí bá kú. Àgùn láwọn àgùn tẹ̀tẹ̀ wọn. Káwá ṣáàtì dẹni ńlá láwùjọ. Àní káwá ṣáàtì dẹni. Kágbára ṣáàtì wà lọ́wọ́ wa ni. Torí ẹni bá lágbára ohun gbogbo lónìí. Àní káàtì gbàyè láwùjọ. Àti rìnrìn mo láàrin mo láti rìnrìn. Àríbí wọ́n ti ń fodò ìbílẹ̀ jẹun. Aláàrin mo rí àrìnrìn. Àríbí wọ́n ti fọmọ rí odò rí tí. Àjẹjẹjẹjẹ àjẹ ńlá lára. Àjẹjẹjẹjẹ o àjẹ ńlá àjẹrò. Mo lájẹjẹjẹ àjẹ ńlá ọ̀rọ̀ gúnlẹ̀ là. Àjẹjẹjẹjẹ àti bá wọn àgbàjẹ.